shit. Nigeria. Oh, shit. What a failed nation. What a failed country, a failed system. Fuck you, man. I'm mad. Fuck you, man. What a failed nation. Fake system. Fuck you, man. Presidency. Fuck you, man. Fuck you, governor of my state. Fuck you, everything. Failed economy. Fuck you. Fuck you. Mad? I'm mad at you. I'd rather die here. What a fair country. Gbọ́ mi dáadáa. Ká ti wílẹ̀ yìí ni o. Kọ́ bá ti kó líbe. Ara nǹkan bá ti rì hàn. Ògùn kan bá ti rì hàn. Ó ná jù sí orílẹ̀-èdè ra Nàìjíríà. Báàdẹ̀ nínú ìwé orin Dáfídì. Orin ìkọkànléní ọgọ́fà. Ìkejìlélọ́gọ́fà 122 ẹsẹ̀ kẹfà sẹ́sẹ̀ kẹjọ. Ibẹ̀ ní ti wí bá o. Ikọ̀ gbàdúrà kiri Jerúsálẹ́mù. Ìra kan bá fẹ́ àṣírere. Èwo ni ti fuck you man. Èwo ni ti fair nation. Kò rí wílí bí kọ́ ẹ̀ á ní. Wọ́n ti gbàgbọ́ wípé ulé gan-an o. Ulé gangan. Ibẹ̀ làbọ̀ súnmí oko. Gbọ́ mi dáadáa. Ronú rẹ̀ jinlẹ̀. Wí ibi kan pè ní Róòmù. Sì jọ kan ṣoṣo kan mú kọ o. Wọ́n gẹ́gẹ́ bí ọnìkan. Ọmọ orílẹ̀-èdè lọ́ọ̀yà. Ọlọ́run ti ṣe ọ́ dáadáa. Wọ́n ti tẹ̀dó sókè òkun. Wọ́n ti tẹ̀dó síbi ayẹyẹ. Kò jẹ́ pé ètò rán lébẹ̀. Ìṣe ni kété ń lọ yè. Kété sísítẹ̀mù rán lé ṣuṣẹ́. Wọ́n ti àgbàgbé wí kété ra pátá. Kà á jáde lórílẹ̀‐èdè tíá la lójúṣe àti pa láti sà. Àṣìṣe kọ̀lọ̀kọ̀lọ̀pọ̀ ń ṣe lórílẹ̀ yìí ni. Olòmúrè á kàn ní kọ̀kọ̀kan á ní í ṣe pẹ̀lú orílẹ̀‐èdè. Kàn bá ìdèwé ọ̀hún lé làbọ̀ sí mi ogo àìkẹ́ ìjẹ́bà. A ò gbàgán kú sórílẹ̀‐èdè bìkóyà. Kó bá jẹ́ pé bá àlera kó lórílẹ̀‐èdè kọ́ ẹ̀ á nì. Kó bá jẹ́ pé bá àná ti ṣe láti bẹ̀rẹ̀. Orílẹ̀‐èdè dè á sí níbẹ̀ o. Wọ́n náà wẹ́ á lọ síbẹ̀ lóní kọ́ ẹ̀sẹ̀ á jàǹfààní kó á gbádùn kétékété kọ́ ẹ gbádùn lébẹ̀ ẹni. Torí ìhà arákùnrin rẹ ìhà olè rẹ kò kù sórílẹ̀‐èdè ebé ṣèpè kọ́ yẹ kó wá ránṣẹ́. Ìṣèlú yẹ kó kún fún àdúrà kórílẹ̀‐èdè. Ìṣèlú yẹ kó mọ̀ọ́mọ̀ gbàdúrà kó máa ran orílẹ̀‐èdè kó máa ràn án lọ fún tẹ̀síwájú. Kó bá ka orin Dáfídì orí kejìléní ọgọ́fà àdèmàdè wàá rí níbẹ̀. Ikọ̀ gbàdúrà kiri Jerúsálẹ́mù. Wọ́n ti mọ̀ pé bíé náà bá orí Jerúsálẹ́mù tíá. Ìra kan bá fẹ́ ìhà ṣe rere ìhà láàfíà láàrin odi rẹ̀. Gẹ́gẹ́ bí ọnìkan wọ́n gbọ́dọ̀ mọ̀ wí Jerúsálẹ́mù ra ó nílò àlàáfíà. Lọ́ọ́lọ́ọ́ bá èsì nìkan ká yóò wí ààbò bẹ̀ pérépérépé. Àyàfi ọnìkan lọ́ọ́ bá pamọ́. Àyàfi ìlú kan lọ́ọ́ ló bá ṣọ́. Ibikíbi ni ó ní ubi kan tí yóò ṣuṣẹ́ ọṣẹ́ ran léèrè kò bá rè hàn. Ṣùgbọ́n kó bá gbàdúrà kúre Jerúsálẹ́mù nínú àlàáfíà rẹ̀ ìwọ náà lálàáfíà. Èyí rẹ àtàbà rẹ kò ti darúgbó nínú àlàáfíà orílẹ̀-èdè àlàáfíà. Nínú rẹ̀ náà lùṣeré rárá yà. Nínú rẹ̀ náà ni àbẹ̀ sí a rí ọ̀nà àbáyọ òtẹ̀síwájú. Gbàdúrà kúre Jerúsálẹ́mù ulé làbò síbi oko. Àtẹ̀lé káyọ̀dẹ̀ nínú rẹ̀ náà káyọ̀ gbọ́ bá alójúṣe ra ti aláti sà. Ìbọn já kété ẹ̀bí ká dìrú àdaríra. Ìjà gbìyànjú wọ́n kàn ṣàdúrà ìṣẹ́jú méjì péréte lójoojúmọ́ ayé. Kọ́ bá ṣírò ìṣẹ́jú méjì ọ̀nì kankan léye 200 million kan á ṣe síbẹ̀. Kọ́ pápọ̀ lọ́rìnjọ́. Ọlọ́run ra yé tí o yé di o. Ìhà òun kúrú láti gba ẹ̀hà ọ̀nìyàn rẹ̀. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ra
ibi ká gbọ́kànra sí mindset ra òun ní kó bá a ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọlọ́run ó ti lórí ìtẹ́ o dípò kó amúdúró sókè lọ kò yá ṣe shit mẹ́ fuck you mẹ́ máa dúrà mo rántí a sí orílẹ̀-èdè nàìjíríà ìjà mú ẹ̀mí mọ́tàrà nìkan kẹgbẹ́núra ni ìjà ká já wọ jùlọ síbì kan káàrí gbàdúrà kiri Jerúsálẹ́mù lágbára ọlọ́run orílẹ̀-èdè àṣírere o ure òlu àtẹ̀mí àtọmọ̀mí àjẹlébẹ̀ ìwọ náà sì kọ́ ṣe àjẹlébẹ̀ ọjọ́ lórúkọ mi ọmọ àbálábí tán bóyá wí ọ̀hún ló ní òwí gbàdúrà kiri Jerúsálẹ́mù ire o.